Diego ga are kiri lawon Yoruba fi ni aro ka jajo ogun lo la fe eleko kan fi sonu oro re yi pe iza tammal akilu nakosol kalam injo ti ya ba je ti won na tin gbon ti la ka ye ti kun fofo won na ori pe oro to ma san iwon ba ni oje ye ura re faye e mo se bayi loni mo ra kini bayi lola latara be ni o je ki won na la kujo njo to ba to ri pe iwo na yi pada lo to yi pe igbesi aye o balance. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.